kékeré wá láti Èkó. I am overwhelmed. I am overwhelmed by your love, and it has been celebration, celebration, celebration all day. More and more people coming, more and more celebration. Àwọn tó wá láàárọ̀ kùtù yẹn wọ́n wá gbé pásù kan ládání nínú báàgì kan. So èmi ò mọ nǹkan tó wà ńbẹ̀, bóyá oúnjẹ ni, bóyá bóyá oúnjẹ sí wọ́n gbé ráìsì dání, wọ́n ṣe oúnjẹ dáadáa dání, wọ́n dẹ̀ gbé ẹran dání. Ìgbà tí mo tún wá rí báàgì mìíràn náà gbé sórí chair, màá ń wò wọ́n pé kí ló lè wà nínú báàgì yẹn. Náà wá ní bàbá ẹ wọlé kí n lọ wọṣọ yín. Mo wá ní kí n lọ wọlé kí n lọ wọ ẹ̀wù mi. Wọ́n ní rárá kì í ṣe yẹn, bá aṣọ yín lélẹ́yìí. Mo wá wọlé ní secretary mi Táyé wá bá mi wọlé bẹ́ẹ̀ lágbá pé mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ o. Aṣọ ńlá, aṣọ Yorùbá pẹ̀lú embroidery tó jọjú, then pẹ̀lú fìlà elétí ajá, then àti àkún lọ́wọ́ lọ́rùn. Nígbà tí mo wọ̀ ọ́, tí mo dá èmi gan tí mò ń jáde bọ̀, wàá rí bá wọn bí pé èmi gan mọ̀ pé mo lókùn bí ọba. Mo lókùn bí ọba. Wọ́n wá ra pàpà kan sí golden head, walking stick ọba, golden head. The head Bàbá of a ọba lion. ní dádì, bàbá ọba ní bàbá ọba. Mo dúpẹ́ o. Fọ́tò ńlẹ̀ rí lójú ìkànnì yẹn lórí ọ̀gá lẹ́ni èmi ga. Àwa jókòó, àwa ṣe celebration, agé kéèkì kíní, gé kéèkì kejì, akọrin, àṣẹ, and so on. Orin kan wá jáde lébi yìí tí ṣé ẹ rántí gbà ó dédé ọkọ sí mi pé gbà tí Moses tí àwọn ọmọ Israel tí wọ́n jáde kúrò nínú òkun pupa tántán wẹ̀yìn tí àwọn Egyptian army ti perish sínú òkun pupa. Moses wá wẹ̀yìn, wá wò tí pé Ọlọ́run wa ẹ̀ga o. Ó wá bẹ̀rẹ̀, ó wá kọrin, who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord? Who is like unto thee, O Lord? Among the gods, Who is like thee? Glorious in holiness, fearful in praises, always wonders. Hallelujah. Then orin kan náà tí èyí tó wá bọ́ rí mo wá bọ́ sí, wá sọ sí mi lọ́kàn pé irú orin tó yẹ ká máa kọ nìyẹn. Lord God, Lord God, behold thou hast blessed our nation by thy great power and outstretched arm. There is nothing too hard for you, oh Lord. There is nothing too hard for you. Yeah. Kò sí nǹkan tó wà too hard for God.
There is nothing hard for you, oh Lord. There is nothing too hard for you. Yes, there's nothing too hard for our God. He has given us our nation, independent, sovereign, separate from Nigeria. And we shall soon be living in it and be joining in unity and dedication to build it into one of the greatest countries on earth. We are not a little nation. We are not a little tribe. No, we are in fact one nation. We are a unique nation. We are a nation that can spread across the Atlantic. Yeah, a black nation that stretches across the Atlantic. Some years ago, a few years ago, we organized a meeting in Wilmington, Delaware, and I was giving a lecture to a group of young Yoruba boys and girls, mostly graduate students and so on, from the various colleges in the area. And I made a statement that, well, we in Nigeria were over 50 in population, 50 million in population, but that the Yoruba people in Brazil are more than that. They are about 70 million. Only that's wrong statistics, sir. We are not 70 million, we are 80 million. Yeah. And since then, wonderful things have been happening in Brazil. Brazil has appointed the Yoruba language as an official language of Brazil, and arrangements to teach it in schools and colleges in Brazil. Brazil has chosen a day, a Yoruba day, that will be celebrated every year. Brazil has appointed an Isheshe Day that will also be celebrated every year with fanfare and parades and beautiful parades in the streets. What nation in the world has that kind of spread? We are larger than Nigeria. Yeah, we are larger than Nigeria. Because there are Yoruba people in every country in the West Indies. In Cuba, we are about 4 to 5 million. In Haiti and Dominican Republic, we are easily the majority. In the Caribbean, in countries like I'm trying to select the biggest countries, like Barbados and so on, where you will go and take part in Yoruba festivals, Yoruba rituals, and so on. Trinidad, Tobago, we are there. We are, yes, the story of how we came to be there may not be pleasant, but God, in His infinite mercy, has established us there. And more, everything Yoruba is becoming more and more prominent in their lives. Festivals, Yoruba rituals, Yoruba religion, and so on. So here we are about to build one of the most unique countries on earth. And we are also grateful to God
that concerning the modern diaspora from Africa, the Yoruba are the most prominent everywhere on earth. There is hardly any country you get to, you wouldn't find the Yoruba in a position of dominance among the immigrants from Africa in modern times. And the beauty of that is that our young people are learning all sorts of new knowledge, all sorts of skill, and are rising to the top in all sorts of modern technology. And yeah, sometimes I think about these things in the night and I can't fall asleep. I can no longer fall asleep. I'm so excited. I see the exiles returning in their large numbers from the diaspora and starting things in Nigeria that will astound and surprise the world. So now, some are already returning as a result of changes in policy in the United States. Some are already returning. And I think it is time that we in the Yoruba struggle need to set up a center for the reception of the exiles, so that when you come, you know that there is a place you can relate to, you register your name and so on. What kind of help do you need? And then we begin to find resources to help our people to settle down. Wow, the possibilities, the dreams are enormous. The possibilities are enormous. So I congratulate the Yoruba nation. And today I made the statement when I spoke briefly at that birthday event, that by the grace of God, this event will be celebrated next year in our own country, in Orile-Ede Yoruba. And God will grant that. I believe that God has granted it, because he said, ask and ye shall be given. Ask in faith and ye shall be given. Jesus Christ says, be it unto you according to your faith. We have the faith that our country is coming, will come, is already on the way, that we are already close to knocking at the door of our country and opening it and entering into it and beginning the very exciting task of building a great, prosperous, technologically powerful, and highly respected country in the world. And I said, congratulations to all Yoruba people everywhere. We still have our problem, which is Nigeria, and it is a multifaceted problem. The one that is obvious to all is that Nigeria will try to keep us at all costs. What they are keeping us for is not clear, because there is no prospect for anything in Nigeria. Oh, people will say our brother is president of Nigeria, therefore, look at what is happening to him. Look at what is happening to Bola Ahmed Bola Tinubu. Look at what is happening to him. Look at the way they are shredding him all the time, as if he's an outsider. He doesn't belong. He has no right ever to be president of Nigeria. Oh, yeah. So, should we be happy that our brother is president in that kind of situation? There is a particular ethnic group that is daily yelling at him, castigating him, cursing him, calling him names, and so on. They are treating him as he is the criminal who destroyed the Nigerian economy.
Whereas we all know that the economy was destroyed before it got there. That some actions of his that ought to be causing a reversal in the fortunes of Nigeria for the better are actually causing a reversal for the worse, because the foundations have been battered before he got there. Yeah. Sometimes it is as if the people who ruled for 8 years before him deliberately sabotage the foundations of the economy to make it clear, to make it difficult, impossible for their successor to succeed in anything. That's what we are seeing. But we have not started to defend it. But the time is coming when we will. But the more important thing is that and we must find a way to get out of this kind of this thing called Nigeria, this mess called Nigeria. That's the answer, rather than entering into polemics with any group of people. I congratulate the Yoruba people. I want to say again that I'm very, very good. I don't know how to thank you for my experiences of today. I wasn't planning a celebration. My partner, my life partner, the person who has stood by me, who loves the Yoruba nation as much as I do, whose last sentence to me in this life before he passed on was, Baba, I am a good of our in our Nigeria. She managed to whisper that to me. A few hours later, she was gone. I never had a word from her after that sentence. Baba, I am a good of our in our She managed to whisper that. And I promised her solemnly, we will not leave them in this suffering. So, after she left, since she left, I have felt lonely because she was my confidant, the person and my advisor, the person who stood by me in all situations, the person who will come to me when I am busy all night writing furiously something very important, who will come over to me and say, Baba, Pele, I know you are tired, but this is our life mission. You cannot get tired of it. You may be physically tired, but spiritually and in your soul, you are not tired. I know you are not tired of it, and you will never get tired of it until victory is won. So most of what I've been doing since that has been preparing for the funeral to see her off. And so I wasn't thinking of a birthday at all. I knew that my birthday was coming. It's a few days. But I wasn't planning for a birthday at all. Then suddenly I woke up this morning and there was a birthday celebration outside my door. And I want to say I'm very grateful. I thank you all. I thank you all with all my heart. And I pledge to you again, as I often do, we are in this struggle to win.
There is no going back. There is no even looking back. And we shall win. We shall soon have our country. I thank you all. God bless you all. I share well. Thank you. Daddy, ẹ ṣeun gan sà. Ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ o. Kò sí nǹkan tí a ṣe tó lè tó nǹkan tí ẹ̀yin ti ń ṣe fún wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀yin la máa dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ ṣeun Daddy. Ọmọ Yorùbá wọ́n ti dúpẹ́ kí ẹ tó dé wọ́n ti sọ̀rọ̀. Ńgbà tí ẹ bá jókòó tí ẹ bá relax ẹ lọ wo fídíò yìí gbogbo àwọn tí wọ́n ti kí yín síbẹ̀ wọ́n ti kí yín wọ́n ti ṣàdúrà lọ́pọ̀lọpọ̀. Brother Káyọ̀dé Ẹ̀mọ́ọ̀lá náà àwọn náà wọ́n ó dàbí pé wọ́n busy síbì kan ni wọ́n náà máa wọlé láìpẹ́ láì jìnnà àwọn náà á tún sọ̀rọ̀ síbẹ̀ gbogbo ẹ̀ ní kẹ́ lọ wò kẹ́ gbọ́ nǹkan tí a ti ṣe láti ìbẹ̀rẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá á túbọ̀ bá a lọ́rọ̀ ẹ̀mí yín ojú òde ní tì yín ní agbára ti Ọlọ́run. Báyé fẹ́ báyé kọ̀ bí Nàìjíríà fẹ́ bí wọ́n kọ̀ bí gbogbo àgbáyé fẹ́ bí wọ́n kọ̀ Yorùbá á ṣojú ẹ̀mí yín ní agbára ti Ọlọ́run torí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ni wọ́n ti ń ṣàdúrà fún yín bàbá. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé ni wọ́n ti ń ṣàdúrà fún gbogbo bí táwọn Yorùbá wà ni wọ́n ti ń ṣe àdúrà fún yín láàárọ̀ lọ́sàn-án lálẹ́ bó ṣe jẹ́ pé wẹ́dà wa ó yàtọ̀ síra wọn àwọn kan ti sùn àwọn kan ṣẹ̀ máa jí ni bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń ṣàdúrà fún yín ní gbogbo ìgbà gbogbo àdúrà tí wọ́n ń ṣe fún yín èyí tó ti ṣe fún yín lénìí ó máa mọ yín èyí tó ti ń ṣe fún yín láti ẹ̀yìn wá á mọ yín bàbá èyí tó tún máa ṣe fún yín níwájú lọ́hùn á mọ yín ní agbára ti Ọlọ́run Ọlọ́run ò ní ṣe yín lẹ́ni ẹ̀yin nìkan torí àwọn ọmọ pọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín àwọn ọmọ wọn pọ̀ lẹ́gbẹ̀ẹ́ oúnjẹ ọmọ dẹ̀ máa ń dùn gan àjẹkálẹ̀ lẹ máa jẹ́ ní agbára ti Ọlọ́run kò ní kan lẹ́nu yín ẹ má ṣòjòjò yẹn màmá ti sọ fún yín wípé kí ẹ continue so tẹ bá ti ń gbọ́ ẹnu yín láti gbọ́ àti sọdarí ní èní màmá sọ fún yín pé kẹ́ continue Ọlọ́run á dẹ̀ fún yín ní okun àti agbára tí ẹ máa fi tẹ̀síwájú omi ara yín ni iṣan ara yín ni ẹ̀jẹ̀ ara yín ni Ọlọ́run ò ní fi dè yín ní agbára ti Ọlọ́run àwọn èèyàn wọ́n ti ń sọ fún wa wípé ká yọ̀ǹda yín ṣùgbọ́n bàbá Ọmọborí Owó ẹ wà níbí Koiki bàbá Fatai gbogbo wọn náà lè máa jẹ́ kó sọ̀rọ̀ ní 1 minute kó tó di pé bàbá kúrò mo dá padà sọ́dọ̀ ìbàbá Ọmọborí Owó ẹ bá mi gbóhùn sókè ẹ ṣé. dúpẹ́ lọ́wọ́ yín àdúrà ni èmi á tún ṣe fún bàbá nítorí wípé ọba tó ní wọn ọba tó dá wọn ọba tí ó ní kí wọn máa bá màá sáré ṣe báyìí torí pé odùfá kan ó ní ọ̀tọ̀ọ̀tọ̀ babaláwo báyìí ló dífá fún olówó ọ̀rọ̀rọ̀rọ̀ babaláwo lọ́rọ̀ ló dífá fún lọ́rọ̀ ó ní ká jẹ́ pàtán ká gbọ̀nwọ́ ẹ̀ sájà òpópó babaláwo ọlọ́mọ ló dífá fún ọlọ́mọ ó ní àwọn mẹ́ta ni wọ́n ti kọ́lé ọ̀hún bọ̀ wá sílé ayé wọ́n ní kí wọ́n rúbọ wọ́n ní kí wọ́n rúbọ àìkú wọ́n ní kí wọ́n rúbọ ọlá ọlọ́mọ nìkan ní ń bẹ lẹ́yìn tó rúbọ olówó kú owó rẹ̀ gbé ọlọ́rọ̀ kú ọrọ̀ rẹ̀ ṣègbé ta ni ò ṣàìmọ̀ pé ipa ọlọ́mọ òun náà ni òkè irun béèyàn bá ní owó wọ́n á máa gbé béèyàn bá ní ọrọ̀ á máa tán àmẹ́ni tó bá bí ọmọ òun nípa òkè irun tó ní pé ọmọ mọ̀ràn tiẹ̀ ní gbogbo àgbà olùfà kan ló fi ń ṣe ìkìlọ̀ fún àwọn èèyàn pé ká tọ́jú ọmọ máa fẹnu bí ọmọ alábẹ́ bí nítorí pé kí ipa wọn má bàa parun ni bàbá ẹ ti ní ipa yín ò ní parun ní àṣẹ Olódùmarè lórí ọmọ ipa yín ò ní parun lórí ẹnu bí ipa yín pé ara àwọn ọmọ tẹ bí náà ni àwa lónìí pé ẹbọ tẹ rú ẹbọ ọmọ ni ní agbára Ọlọ́run ẹbọ ọmọ sì jẹ́ fún yín torí pé ipa yín ò ní rùn ipa yín ò sì ní pa lọ́wọ́ ọdún pẹ́ ọ amen. a kí bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́ọ̀lá àwọn náà ti wọlé bóyá létà ẹ bá wa pè wọ́n ti wọlé ẹ ṣé láti wá ẹzẹ. tẹ̀síwájú ká má bàa gba àbá lásìkò ẹ ká ara ṣe pápá kàmá bá ẹ ṣe gan ni. Bàbá wa Káyọ̀dé Ẹ̀mọ́ọ̀lá bẹ́ẹ̀ ṣe wọlé ẹ káàbọ̀ ẹ káàtàárọ̀ a rí i pé aṣọ ọṣẹ́ náà ló wà ní ọrùn yín ẹ ṣé ó yá ẹ bá wa kí bàbá ní ìṣẹ́jú kan àti retí yín kí torí àní fẹ́ kí bàbá pẹ́ mi.
Okay, ẹ kálẹ́ kú wájú o, ẹ̀yin dádì wa, ẹ̀yin mọ́mì wa. Dádì wa Professor Banji Akintoye tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. It's not easy to be 90, but kò easy láti di 9 years, let alone 9 times 10. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan ìdùnnú ni o. Àwa náà ti ń celebrate ẹ̀ ní United Kingdom bó ṣe yé wa sí. A dẹ̀ ń gbàdúrà pé this is just the beginning. Ọlọ́run tó fún yín ní agbára yìí á túbọ̀ máa fi agbára kún agbára. Àwọn ọmọ kí yín o, àwọn ọmọ kí yín, àwọn ọmọ náà tún kí yín. On behalf of the entire YSDM, mo ní happy birthday to you, our beloved daddy and granddaddy. I will pray that the God Almighty will continue to grant you wisdom, strength, and good health. Thank you. Then, daddy. Amen. Ẹ ṣeun gan sà, ẹ ṣe àdúpẹ́ sà. Mr. Koiki, mi mọ̀ bóyá ẹ ní nǹkan méjì àbí tí ẹ fẹ́ sọ kí a tó tẹ̀síwájú torí àní pẹ́ mú ètò yìí wá sí ìparí. Dr. Zabby, ṣé ẹ ní nǹkan tí ẹ fẹ́ bá bàbá sọ? Ọmọ dádì ló fẹ́ kọ́. Okay. You can have the floor now, darling. Ṣó gbọ́ Yorùbá? Ẹ máa kọ́ wọn Yorùbá o. Ẹ ti mute o. Ṣó kàn kí wọn ni? Okay. Àwọn ọmọ wọn fẹ́ kí yín o. Dádì wọn ní happy birthday to you, sir. Àgbọ́ nǹkan tó ń sọ. Ẹ ti mute. Àmì ò mute o. Ṣé ẹ gbọ́ mi? Okay, à ń gbọ́ yín nìsín, à ń gbọ́ yín nìsín. Okay, ọ̀yá mo náà yọ̀ nìkan. Happy birthday to you. Ṣé ẹ gbọ́ bàbá? Àwọn ọmọ láti kọrin fún yín yẹn. Love, I love you. I love you. Thank you. Very good. Okay. Bàbá Ògúnríbidó, ó dà pé yín ò tí ì sọ kankan látẹ̀kọ́ ìṣẹ́jú kan. Bàbá Ògúnríbidó, dáàdì máa jáde, ó kù 2 minutes kí dáàdì fi jáde. Bàbá Ògúnríbidó ẹ jọ̀ọ́. Mo kí gbogbo wa. Àdìgún Mákànjú ọlá. Okay. Mr. Mákànjú ọlá Àdìgún, à ń kí yín o, ẹ ṣé. Gbogbo yín tá a papọ̀ láti ṣe kan mo dúpẹ́ lọ́wọ́ yín ní agbára ṣe Ọlọ́run àgbà yín náà dalẹ̀ o. A máa rí yín bá o, iṣẹ́ ọmọ àtọ̀ máa jiná fún yín jẹ o. Ní agbára ṣe Ọlọ́run bí a ṣe papọ̀ nínú ìfẹ́ kan nínú ìṣọ̀kan lónìí tá a gbé bàbá wa lálùgẹ ní ọjọ́ ẹ̀yẹ àti ọjọ́ ayọ̀ yín gbogbo yín ànífín ṣàwátì o. Ẹ ṣeun gidigidi kan bàbá o. Ọ̀rọ̀ adé yín dé ní agbára ṣe Ọlọ́run dé bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Má jẹ́ mọ́ta kò ní ṣẹlẹ̀ lórí. Ìfẹ́ tọ́run fi sọ láàrin ayé ò ní dàrú o. Ayé fẹ́ ayé kọ̀ à ń lọ ni nítorí pé má jẹ́ mọ́ Ọlọ́run ni kò dé ní yẹ̀. My sweet daddy, birthday to you daddy. Ẹ̀mí yá gùn fún wa. Nítorí ẹni tó lọ́ọ́ bá rán níṣẹ́. Gbogbo ohun tó máa fi iṣẹ́ Ọlọ́run máa ń kó lé lọ́wọ́. Kò la ṣe ń wò ìlú yìí tẹ́ dàbí ọmọ 60. Ní agbára Ọlọ́run ayé fẹ́ ayé kọ̀. Ilẹ̀ ìlérí yẹn máa kó wa débẹ̀ o. Okun àti agbára tọ́lọ́run fún yín ayé ò ní gbà lọ́wọ́ yín o. Ní agbára àṣẹ Ọlọ́run bí a ti ń wò èyí tó wá ń dùn tá a mọ̀ pé a nírètí nílẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá ò ní parun. Ní ọjọ́ tí a bá máa na àṣẹ náà sókè tọ́run máa jẹ́ wa agbára wípé àwọn èèyàn mi ti kúrò nínú ìgbèkùn. Ẹ̀yin báyìí lọ́ọ́ máa lò láti gbé àṣẹ náà sókè lágbára àṣẹ Ọlọ́run. Ojú ò ní tì wá lórí yín, ojú ò wá ní tẹ̀ náà lórí gbogbo alágbára àṣẹ Ọlọ́run. Gbogbo a máa dé ìlérí papọ̀ ẹ̀yin ẹ̀yẹ wa mú kí lẹ́ẹ̀kan sí ẹ kú àtàárọ̀ ẹ ṣeun gan ni a bá rí yín bá o. Happy birthday to you daddy, love you ever, bye bye. Ẹ ṣé bàbá Ògúnríbidó, kódà wọn motivate nísìn bó ṣe ń dùn mọ́ wọn tó wọn ò fẹ́ kí bàbá kúrò bí wọn náà wọn èèyàn fẹ́ kí bàbá
wọ́n ní program lálẹ́ yìí wọ́n náà mọ̀ cancel program yẹn nítorí bàbá kí àwọn èèyàn lè kí bàbá torí wọn la ṣe fẹ́ tètè parí program so wọ́n ní àwọn fẹ́ kí àwọn èèyàn kí bàbá lè máa fi ti ara wọn gbọ́ so ẹ jọ̀ọ́ Mr. Adigun Mr. Makanjuola Adigun ó yẹ ẹ̀yin náà gbóhùn sókè fún 1 minute ẹ tó bá fẹ́ kí bàbá ẹ nawọ́ sókè ẹ jọ̀ọ́ torí mi ìfẹ́ pé à ń pè yín tẹ́ ẹ bá dáhùn kò ní dáa tẹ́ bá fẹ́ kí bàbá ẹ nawọ́ sókè ẹ ṣé. Aha, okay. Okay, à ń dúró. Mr. Adigun ṣe wà ń bẹ̀. Okay, ẹ jẹ́ kí n pè láti ibi tí mo okay Mr. ọmọọba Adédayọ̀ Joseph àwọn ni president Ìfẹ́lódùn ó yẹ gbóhùn sókè. Ọmọọba Adédayọ̀ ẹ ti hàn mí tó yẹ gbóhùn sókè ká gbóhùn yín àgbóhùn yín o. Mo kí bàbá mi ọlọ́jọ́ òbí bàbá wa pòfẹ́sọ̀ wa Adébánjí Akintoye orúkọ là ń pọ ọmọ ọba aládé orúkọ là ń pè ìjòyè ẹ má ti bínú pé mo pè lórúkọ bàbá agbára Elédùmarè ẹ ti ṣe 90 years ẹ ṣe 100 ẹ ṣe 120 ẹ wá ṣe 130 lágbára Ọlọ́run ní ìwòye tó ń bọ̀ orílẹ̀-èdè Yorùbá máa ti celebrate ní 91 years birthday bó dẹ̀ sì máa rí nìyẹn bàbá iṣẹ́ tó ríran ẹ dandan ni ẹ ó jẹ òkè tó lọ láyé iṣẹ́ tọ́lọ́run rán ẹ sọ́mọ Yorùbá ẹ ó jẹ tẹ tó lọ láyé ẹ ó kó wa délẹ̀ ìlérí wa ọ̀nà dandan ni ẹ máa kó wa délẹ̀ ìpàdé Elédùmarè bó sì máa rí nìyẹn gbogbo ọmọ Ìfẹ́lódùn àpapọ̀ àfara kì í ò wípé àṣèyí ṣàmọdún ẹ ṣe gan ni bàbá. ẹ ṣe president wa nífẹ̀lódùn nìyẹn ẹ ṣeun gan adúpẹ́ lọ́wọ́ bàbá náà dúpẹ́ lọ́wọ́ yẹn ṣe ẹni tó kàn nísìnyí náà ni brother wa Àdìgún Mákànjúọlá ẹ bá gbóhùn sókè 1 minute ní kíákíá ẹjọ àfẹ́ kí bàbá pẹ́ lórí ìjókòó yẹn jọ nítorí tọlọ́run. Bàbá mo kí yín o mo dẹ̀ nífẹ̀ẹ́ yín gan ọmọ yín Àdìgún Mákànjúọlá kí yín gan gbogbo àwọn program gbogbo àwọn kan lórí gbóngbòrò ní Nation newspaper nípa self-determination ló jíjà wa nígbà tá a wà ní university. I used to follow your column on Nation newspaper on Gbóngbòrò where you most times write about the concept of self-determination. As at that time you were in the US heading the Odua Foundation pẹ̀lú àwọn Barrister Tuton. I have been following now for the past 35 years of that tremendous potential that God Almighty have deposited in you, which today is now making you to become the voice of the voiceless in Yoruba nation. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé níṣojú yín iṣẹ́ tẹ̀ bẹ̀rẹ̀ táwọn lọ́wọ́ gbélé yín lọ́wọ́ ẹ̀ parí ẹ̀ ní agbára Ọlọ́run. Gbogbo àti ìdùnnú àti ayọ̀ mo kí gbogbo àwọn leaders wa. Baba, happy birthday and a resounding happy new year. God bless you, sir. Ẹ ṣeun gan brother mi Mákànjúọlá ṣe ojú òní tì yín ẹ̀yin náà dàgbà ìdògbò lágbára Ọlọ́run. Ẹni tó kàn nísìnyí wọn ni bàbá wa Ọlánọsẹ̀ Esla wa Ọlánọsẹ̀ ẹ bá gbóhùn sókè sá. Mo kí nípa pẹ̀tù àdúrà àkó àjọ fún bàbá wa Banji Akintoye bàbá má bínú pé àpè yín lórúkọ ìgbà ọdún kan ni Ọlọ́run ó fi ṣe fún yín o àjíǹde ara yóò máa jẹ́ fún yín o àgbà tó dáa tó ṣe é mú yẹn gẹ̀lẹ́ yóò dálẹ́ jẹ́ àní rí yín ká bú sẹ́kún èyí ò ní ra wa náà ẹ bú sẹ́kún ọlá ànábì wájú Ọlọ́run ọba tó wá ní sọ àtààbò lọ́dọ̀ pàṣàlẹ́kùn ẹ̀ lórí yín ọba tó là láàfíà lọ́dọ̀ ìṣẹ́ ara yín ni ẹ̀jẹ̀ ara yín ni iṣan ara yín ni tó fi lórí awọ orí èékánná orí ìtọ̀ orí ìtọ̀ tó fi dárí gbogbo kẹtẹ mú wálé ayé pátákó gbogbo Ọlọ́run bá fi àlékún àlàáfíà rẹ̀ lọ́bọ̀ wá sí fún yín o. Àmín Ọlọ́run àmín ẹ ṣe àdúpẹ́ àmì sà ẹ tó kàn nísìnyí ní Tecno ẹ máa tẹ bá fẹ́ wọ orú ètò báyìí ẹ máa forúkọ yín sí orúkọ yín ò ṣe Tecno àbí Tẹ́jú Ọlálẹ̀ ń jẹ́ ni ẹ tó Tecno ẹ bá wa gbóhùn sókè ẹ ṣe ta ló wà lábẹ́ Tecno sà.
mà. Kí lẹ wí? Kí lorúkọ yín sà mà? Ẹni tó wà lábẹ́ tẹ́kínà ẹ gbóhùn sókè. Okay, bóyá ẹ tí ready, ẹ jẹ́ kí n pe brother mi Prince Adébọ̀wálé Adéwùnmí, ẹ bá mi gbóhùn sókè sà, kẹ́kí dádì. Ẹ ṣé ìyá wa, mo kí bàbá mi, bàbá rere, bàbá òtítọ́, bàbá wa Professor Emeritus Stephen Adébánjí Akintoye. Èmi ọmọ yín ni o, Prince Adébọ̀wálé. Sáà, inú mi dùn pé Ọlọ́run Bẹ̀lẹ́dùmarè tó ṣọ́ yín dé 90 years. Ó tún máa ṣọ́ yín jù báyìí lọ. Ní lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ṣe sọ tẹ́ fi gbàdúrà nínú fídíò tẹ́ ṣe. Ọlọ́run ọba ló ń gbẹnu yín sọ̀rọ̀. Níwòyí ẹ̀mí ẹ̀ inú ilẹ̀ Yorùbá láti máa ṣe. Ká ṣe Èdùmàrè. Àtúnṣe jù báyìí lọ. Tó pé mo ní mi dùn àti last year tí mo wá wò ní Kútọ́nù tí mo rí màmá. Ìfapá tó bá gbọ́ pé màmá tó ti lọ, mo mọ̀ pé màmá rere ni màmá yẹn. So lágbọ́ Ọlọ́run ẹ̀yin màmá máa dáa. Ọdún á dẹ̀ jìnnà síra wọn. Ká ṣe Èdùmàrè. Irú àwọn bàbá bàlà ń wá ní ilẹ̀ Yorùbá. Àwọn bàbá tẹ́ pé wọ́n máa mú kínú àwọn Yorùbá dùn because tí ìbá ti ń rí yín tẹ́ ń sọ̀rọ̀ inú mi máa ń dùn. Àwọn ẹjọ́ gbogbo èèyàn bàbá bó ṣe máa wà ní Kútọ́nù yẹn táwọn èèyàn wà pẹ̀lú wọn yẹn nǹkan tó dáa ni. Àwọn bí bàbá ṣe ń sọ̀rọ̀ tó ń ṣe gbogbo tó ń ṣe yìí náà ni òun ló fún wọn lókun àtagbára. Bàbá lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì kò ní sú yín bàbá, kò ní rẹ̀yìn. Ọlọ́run fún máa lọ́rẹ̀ mí yín. Mo wá gbàdúrà fún bàbá wa Dr. Sunday Adéyẹmọ Ìgbòho ṣáná olórí ogun wa Ọlọ́run bá lámúra agbára. Àní ṣubú fún ọ̀tún ìdánilẹ́jọ́ wa lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àmín. Ẹ ṣé sà. Ẹ ṣeun gan sà. Ẹ ní sùúrù, bàbá wa kan wà lórí ìpè ń bíbá yìí, bóyá wọn ò rí bí wọlé ni wọ́n ti ń pè mí látẹ̀kọ́. Ẹ má bínú. Bàbá wa alàgbà Wọlé Dúyìlé, ó yá ẹ bá gbóhùn sókè, ẹ fẹ́ kí dádì. Bẹ́ẹ̀ ni ẹ ṣé àlàájá mi yóò dáa fún yín o, ẹ ṣé ẹ kú ìtọ́jú bàbá Ọlọ́run ọmọ rere àgbẹ̀yìn gbogbo wa o. Bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀mí yín fún mi. Èmi torí tèmi gangan lọ́lọ́run ṣe dẹ̀mí yín sí torí ẹ̀yin bàbá mi gangan. Ẹ̀yin lẹ bí bàbá kú mi ti kú. So bàbá mo dúpẹ́ fún yín ní orúkọ kan. Mo fẹ́ announce ẹ̀ lójú gbogbo èèyàn nítorí pé Mósè ló kọ́ ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú tó kó wọn dé ilẹ̀ lérí. Ẹ̀yin á kó wa dé ṣọ́ọ̀bù ẹ̀yin náà you are now Moses Stephen Banji Akintoye. Bẹ́ẹ̀ náà ni mo fún Ìgbòho ní David nítorí pé Ìgbòho ló kọ́ ka Gòláyátì tán fi ṣẹ́gun àwọn Fílístìn. Gbogbo àwọn Fílístìn Fúlàní tí wọ́n gbógun tì wá bá ṣe máa parun nìyẹn. Báwọn ọmọ Ísírẹ́lì àwọn ọmọ tí a ṣe parun nínú òkúta. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá Yorùbá, àwọn ọ̀tá bàbá Banji Akintoye, ọ̀tá Ìgbòho àti gbogbo ọ̀tá tó bá gbógun tilẹ̀ Yorùbá wọ́n máa parun ni, wọ́n máa ṣègbé. Bàbá mo kí happy birthday, ẹ̀mí aṣọ̀pọ̀ láyé àṣẹ ṣàmọ́dún àárín pípẹ́ pẹ́pẹ́pẹ́ ẹ sì máa lo ẹ máa dé 120 nínú ara líle nínú ara pípé. Ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ òwúgbọ́ ẹ jẹ́ wà ń bẹ̀ ájì àkúnyà àrà ẹkújọ́ mẹ́ta yóò dáa fún yín o. Ẹ̀dá Fàtáì Ògúnríbidó ẹ ṣé o. Kóìkí ò ṣe ọmọ ìyá mi yóò dáa fún ọ. Bàbá èmi ọmọ yín tòótọ́ alàgbà ọmọlúwàbí Wọlé Dúyìlé láti location 1410. Ẹ ṣé o yóò dáa fún mi ó ẹgbẹ́ bá tẹ̀síwájú. Ẹ ṣe ń gan sà, ẹ ṣe àdúpẹ́ sà, ẹ ṣe ń gan sà. Báyìí tí ó kàn tí wọ́n máa bá gbóhùn sókè ọ̀wọ́n náà ni brọ́dà mi, ẹ má bínú mò ń bọ̀ o. 697. Okay, brọ́dà mi Dr. Kòfó àárín ọlá, ẹ bá gbóhùn sókè sà. Dr. Kòfó àárín ọlá. Ní orúkọ ẹgbẹ́ ìlànà Oòduà tí apá ìwọ̀ oòrùn Canada àti YSDM Canada, mo kí yín bàbá wa kú ọjọ́ ìbí yín, ẹ kú oríire, ọ̀pọ̀ ẹ̀mí nínú àlàáfíà àti ara líle. Fún àwọn tí ò gbọ́ èdè Yorùbá dáadáa, sir, long may you live in excellent health, sustainable wealth and sound mind.
There's something about mom's touch. It makes cough, headache, and blocked nose go poof. It's not my touch, it's Vicks Vapor Rub. Its eucalyptus oil relieves cough and nasal congestion, while its menthol relieves body ache and headache. Vicks Vapor Rub vaporizing ointment. Checkers Hyper is now on 60/60. Now who else does that? Mo dẹ̀ fi Psalm 138:8 mo fi gbàdúrà fún yín pé Olúwa á ṣe gbogbo ohun tó ń ṣe tí yín ní àṣepé gbogbo iṣẹ́ yín lolúwa lé orúkọ Jésù ló máa wà rewarded lórí Yorùbá Nation. Tó mo fẹ́ kọ pé àṣeyí ṣàmọ́dún o ṣàmọ́dún o àṣeyí ṣàmọ́dún o ṣàmọ́dún o. Olúwa kó wà pẹ̀lú yín kó fohùn rere kẹ́yìn bàbá àṣàmí àmì mo ṣe àmì àṣeyí ṣàmọ́dún. Lẹ́yìn orin yẹn ṣé mo lè wá? Ajá. Sá. Mo ń bọ̀ mi ò gbọ́ nǹkan tó ń sọ torí orin yẹn sá. Olúwa ṣe gbogbo ohun tó ń ṣe tí ní àṣepé gbogbo iṣẹ́ Yorùbá Nation ṣe lẹ́yìn orin màmá wa pé ṣáwọn lè máa lọ. Wọ́n mi ẹ ṣe àmì ẹ ṣe ẹ fún àwọn ẹlòmíì láàyè ó kú ọmọ èèyàn mẹ́ta dádì wọ́n 1 minute lọ́dẹ̀ máa ṣe wọ́n 1 minute lọ́ máa ṣe àwọn mẹ́ta tó kù yẹn jọ dádì ìfẹ́ náà ni wọ́n ti wà ń bí látẹ̀kan ó yá Tekno tá ẹ̀ bá ti sọ̀rọ̀ ní ìsinmi Tekno ó yẹ sọ̀rọ̀ ní kíákíá 1 minute Tekno. Ayé a máa jẹ kó ju mẹ́ta yẹn o. Kò ju mẹ́ta lẹ́yìn tàṣàkẹ́ kẹ́nì kankan má náwó mọ́ ẹ jọ̀ọ́ lẹ́yìn àṣàkẹ́ má náwó mọ́ o. All right. Ó yá Tekno ẹ sọ̀rọ̀ ẹ tún ti náwó sókè ẹ tún sọ̀rọ̀ mọ́ ẹ hàn mí tara yín sàmì òmẹ́ni tó wà lábẹ́ Tekno ok àrólé bàbá 10 ó yá ẹ sọ̀rọ̀ 1 minute àrólé. Mo kí bàbá mi Professor Banji Akintoye bẹ́ẹ̀ náà ni láti ẹgbẹ́ ìmọ́lẹ̀ ńlá Ògùn Adúláwọ̀ gbogbo wa pátápátá nínú ìkànnì yìí a kí bàbá wa Professor Banji Akintoye kú ọjọ́ ìbí tòní àrólé bàbá 10 fans club náà wọ́n tún ní ká kí bàbá wa pé wọ́n kú ọdún wọ́n kú ìyèdún ẹni wa ṣe púpọ̀ ọdún láyé bàbá ẹ máa kó wa dé ilẹ̀ lérí lágbára Elédùmarè a máa rí yín báwo lágbára dẹ́dà ṣẹ̀dá ayọ̀ àtàlàáfíà ni gbogbo wa fi máa pàdé ara wa nínú Yorùbá Nation lágbára Elédùmarè ẹ ṣé mo dúpẹ́ o ẹ ṣeun o bàbá wa ẹ pẹ́ fún wa o. Thank you so much. Ó yá Àṣàkẹ́ àmì Àṣàkẹ́ ó yá gbóhùn sókè lẹ́yìn yẹn kí Dr. Zabby bá wa kó lẹ̀. Mo kí bàbá wa o bàbá wa ọ̀jọ̀gbọ́n akínyìn wípé ẹ kú ọdún o àṣeyí ṣàmọ́dún o lágbára Ọlọ́run nínú ayọ̀ ìfọ̀kànbalẹ̀ àlàáfíà lágbára Elédùmarè ẹ ò ní ṣàìsàn o Ọlọ́run lọ́jọ́ òní bá wà pẹ̀lú ẹ ti dàgbà ẹ dògbó lágbára Elédùmarè a ò ní fi yín ṣe àwátì ẹ kó wa délẹ̀ ìlérí o lágbára Elédùmarè nígbà tí orílẹ̀-èdè Yorùbá bá máa wá dúró a ò wá ní dúró ìṣẹ́jú kan fún yín lágbára Elédùmarè iye ṣọdún yìí ẹ ṣe ẹ̀mí o lágbára Ọlọ́run ẹ ṣe 120 ẹ ṣe 150 ẹ ṣe 200 bàbá dáadáa ìgbà ọdún kan ni láìṣe Èdùmàrè. Àmín ẹ ṣé Àṣàkẹ́ ó ti ṣe Dr. Zabby ó yá ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá láti ẹ bá wa kọ álẹ̀ kí bàbá fi kúrò Dr. Zabby that's it. Ẹ má lọ́wọ́ sókè mọ́ ẹjọ́. Happy birthday to you daddy happy birthday to you sir ẹ̀mí yá ń ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ìgbà ọdún kan náà láti màmá ṣe fún yín sir inú wa dùn àárín yín inú wa dùn inú wa tó dùn wá ní ibi ìbànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òní sì ní ojú òní sì wá mo wá fi ẹnu bàbá wa mo fi kí gbogbo ẹ̀yin tẹ̀ráyè láti kí wọn
bàbá ti gbọ́ ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ kán lè lọ sùn àwa náà sì ń kọ́ńtínú pàtí lọ ń bíbá yìí ní agbára lọ́wọ́ Ọlọ́run àárín yín pẹ́pẹ́pẹ́pẹ́ àti ẹ̀yin ìyá yín bàbá ẹ̀gbọ́n àti àbúrò ọmọ bàbá kí yín o ọ̀lẹ̀ ṣe ẹ kú àgbọ̀ dìde àní pera wa fún ìbànújẹ́ bàbá lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ kó wa délé ẹ̀ lérí. God bless you sir, happy birthday to you sir. Ẹ ṣé gan ni. Ẹ ṣeun Dr. Dadi, thank you so much. Kóìkì mo fà lé yín lọ́wọ́ lọ́hùn o torí ọ̀nà wọn ò ní oúnjẹ wọn ti wà ń bẹ̀ àtọ̀wọn tó ń ṣààbù drink ẹ má tí ì lọ ẹ̀yin èèyàn wa àti oúnjẹ àti drink la máa fi ránṣẹ́ sí yín wọ́n ti ṣe ọ̀wọ́n Zoom ti wọ́n ti ṣe bí a ṣe máa fi oúnjẹ bá ṣe máa fi ránṣẹ́ síra wa lórí Zoom so kẹ́ dúró síbẹ̀ Dadi akíyín ẹ ṣeun gan sà akíyín ara yín á le pọnpọn kò ní rẹ̀ yín kò ní sú yín ẹ jẹ́ ká yọ̀ǹda yín kí ẹ lọ fi ẹ̀gbẹ́ lélẹ̀ Kóìkì ẹ bá mi gbé ń bẹ̀ ṣe wà ń bẹ̀ Mr. Kóìkì kò burú Dádì ayọ̀ǹda yín sà ayọ̀ǹda yín kẹ lọ kí dádì pa ẹ ṣé gan ni ẹ jẹ́ ká jẹ́ kí dádì lọ rest ẹ ṣé gan ni bàbá wa ẹ pẹ́ fún wa dádì àmàrí yín bá láṣẹ Èdùmàrè mo kí gbogbo ọyọ wa nígbà tí dádì wa tí wọ́n lọ jẹ́ kí a máa kí bàbá pé happy birthday lẹ́ẹ̀kan sí pé àtúmọ̀rí wọn bá ní ìgbà tí ọba tún láǹfààní láti tún wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ káàkiri ẹ ṣé gan ni o dádì. Bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí i fún wa bàbá o bàbá o bàbá o Olúwa dá bàbá sí i fún wa. Gbogbo ẹ̀yin tí a pè tí ẹ jẹ́ wa tí ẹ wá ṣe kí ni tí ẹ wá yẹ́ bàbá sí àti ọ̀wọ́n tí wọ́n ti fi nǹkan sí àpò fún bàbá pé ká fi ránṣẹ́ sí bàbá gbogbo yín la kí ẹ̀yin tí ẹ bá tí ì ṣe bẹ́ẹ̀ náà tó bá wù yín kẹ́ ṣe ẹ lè pé anybody Kóìkì ni world media anybody tẹ́ bá mọ̀ wọ́n á send àkáǹtì sí àkáǹtì adẹ̀ ti fi sí orí ìkànnì yìí láwa tá a wà lórí Zoom bẹ́ẹ̀ náà ló wà lórí YouTube náà ẹni tí ó bá fẹ́ fi nǹkan ránṣẹ́ sí bàbá Ọlọ́run á wà pẹ̀lú wa o ojú òní tì wá ní agbára ti Ọlọ́run gbogbo mo fẹ́ wa pátápátá lọ́lọ́run máa ṣe fún wa gbogbo mo kọ̀ wa Ọlọ́run á bá wa kọ̀ ní agbára ti Ọlọ́run á fi àsìkò yìí má sá ẹnìkan sọ̀rọ̀. Mo ní àṣẹ Ìdùmarè. Àṣẹ á fi àsìkò yìí á fi pé mọ́mí Ọláoyè kí ẹ fún wa ní kẹ́ bá wa ṣe closing remark ṣe wà ń bẹ̀. má gbàgbé nípa tìwé bàbá ẹ tún àwọn èèyàn létí mà. ok ẹ jẹ́ kí n tún ṣe lẹ́ẹ̀kan sí a ti ń sọ a ti ṣe bí ẹ̀ẹ̀mejì tí ẹnjìníà wa tó bá gbé mi sí ojú àwòrán ẹ jẹ́ ká tún ṣàlàyé ìwé bàbá ẹnjìníà wa ẹ ṣe ìwé yìí ìwé bàbá ni ìwé ẹ ti gbọ́ ìgbà tí wọ́n ní wọ́n ti ń kọ̀wé yìí ṣùgbọ́n wọ́n kọ́ tó wá kó papọ̀ jọ ọdún méjì ni bàbá tún fi kó jọ wọ́n ti ń kọ́ wọ́n ní láti 80s ni bàbá ti ń kọ̀wé yìí wọ́n fẹ́ kó pé wọ́n pè ìwé yìí ní the Yoruba people òun ni wọ́n pè ìwé yìí pages ẹ̀ dẹ̀ wà ó jẹ́ nearly 900 pages òun ni ìwé yìí kò ń ṣe pictures ló wà nínú ẹ̀ o ọ̀rọ̀ ló wà nínú ẹ̀ tí wọ́n kọ then nǹkan tí àfiwá tiẹ̀ wá ṣe autobiography bàbá wa ìtàn ìgbésí ayé bàbá wa òun ni wípé ó wà nínú ìwé yìí òun ló wà ní page ó wà ní the first page ìtàn ìgbésí ayé bàbá wa ibẹ̀ lẹ́tí máa kà á òun ni yóò jẹ́ ká sọ nǹkan kan ẹni tó bá fẹ́ mọ ìtàn ìgbésí ayé wọn ìgbà tí wọ́n bí wọn àti mọ̀ ní ìsà àti mọ̀ mọ́ǹtì wọn school tí wọ́n lọ gbogbo ibi tí wọ́n rìn dé nílé ayé àtìgbà tí wọ́n tẹ̀lé bàbá wa kí bàbá wa Awólọ́wọ̀ gbogbo ẹ̀ ló kúnnú ìwé yìí bí nǹkan bí ọmọ Yorùbá ṣe jẹ́ bí a ṣe jẹ́ bí a ṣe mọ̀ òun ni the Yorùbá people ìwé tó kún gidi ni bóyá bíi 10 pages lèmi sì kà ń bẹ̀ torí kò sáyé ni ṣùgbọ́n ní agbára ti Ọlọ́run tó bá jẹ́ pé èyí tí mo kọ́kọ́ rà tó bá jẹ́ wọ́n yọ̀ǹda ẹ̀ fún mi ni màá ti kà á torí mo gbọ́ lídé nígbà yẹn ṣùgbọ́n ńgbà tí àwọn màmá wa kan tí wọ́n tó ń fẹ́ tọ́dẹ̀ lọ́wọ́n fẹ́ bá dì tọ́dẹ̀ ń pè mí gbogbo gbà òun láti gbé fún wọn ni ìwé yìí kù 6 lọ́wọ́ mi báyìí nísìnyí ó kù 6 báyìí èyí tó ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ dé bíi 2 weeks ago ó kù 6 ẹ tó bá fẹ́ is £100 tó bá jẹ́ UK ní £6.99
òun náà la máa fi ṣe lẹ máa fi kún tá a máa fi deliver ẹ̀ fún yín tó bá dẹ̀ jẹ́ ní another country ẹ lè sọ fún wa nígbà tí ẹ bá send bóyá bíi 110 nǹkan tó bá jẹ́ màá sọ fún yín ọlọ́run ẹlẹ́dàá kò lè ju £10 náà lọ torí ìwé láti gbé nǹkan bí tó bá ti jẹ́rú nǹkan báyìí kò ń sábà wọ́n bó bá pọ̀ jù bóyá £15 bóyá Australia ni o bóyá Hong Kong ni o bóyá but tó bá jẹ́ Europe country less than £10 ó máa débẹ̀ so kí ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa owó tá a máa fi ṣe ilé ayé torí ìwé yìí ìwé tí a máa fi sílẹ̀ fún àrọ́mọdọ́mọ ni ìwé tá a máa fi sílẹ̀ fún àrọ́mọdọ́mọ òun nìwé yìí kò jẹ́ kí Yorùbá kan kó má ní nílé kò jẹ́ bí Kóìkì ṣe wá sọ lẹ́ẹ̀kan ṣé tó bá sọ pé a fẹ́ bá bàbá wa ṣọjọ́ òbí ìpè ó yá ká lọ táyè bá gbà wá torí gbà mí àyè máa wà kò ní sówó gbà mí owó máa wà kò ní sáyè ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ lọ kò sáyè ni ṣùgbọ́n bí ò sí wá sáyè yẹn ẹ bá wa ra ìwé yìí kẹ́ fi appreciate bàbá wa ẹni tí ò bá wá fẹ́ ra ìwé àbí tí ò ní ra ẹ fi nǹkan sí àpò fún bàbá wa ẹ jọ̀ọ́ nítorí tọlọ mi ò ṣe àgbé o ṣùgbọ́n bàbá deserve jù yẹn lọ lọ́wọ́ wa bàbá deserve jù yẹn lọ lọ́wọ́ wa bàbá mélòó ní èjì wọn tó dúró tì wá tí wọn ẹ gbọ́ nǹkan tí ojú bàbá ti rí ní Yorùbá nation ẹ mọ nǹkan tí ọmọ Yorùbá aláìmoore míì tí wọ́n ti ṣe fún bàbá ní Yorùbá nation á tó nǹkan tí wọ́n máa sọ pé òun ò ṣe mọ́ ṣùgbọ́n bàbá focus ní hàn tí ẹni ìdí ẹ̀rù kan gbọ́ ìmí inú wọn tó bá tún wá padà wá yes ẹ lè rí ní Nàìjíríà náà of course yes yeah ẹ lè rí ní Nàìjíríà náà tẹ bá fẹ́ ẹ sọ fún wa adélẹ̀ Yorùbá kì í ṣe ní ilẹ̀ Haúsá wa àtà ní ilẹ̀ Yíbò àdẹ̀tà ilẹ̀ Haúsá ẹ̀rí ilẹ̀ Yorùbá lágbára tọ Ọlọ́run á ṣe nírọ̀rùn fún ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ kọ ní Yorùbá yẹn mo fẹ́ lè má lè kà kọ́lọ́run kó ṣàánú wa àná tún lọ sí skul Yorùbá gan bá pé English lẹ́kọ̀ọ́ ní ìsìn àti sáré kà ní kíákà ṣùgbọ́n Yorùbá sì ṣe bó bá fẹ́ lọ a sì máa join ẹ̀ papọ̀ ní kọ́lọ́run kó ṣàánú wa so tẹ́ bá fẹ́ ẹ kàn sí wa nọ́mbà tẹ́ lè pè sí níbí báyìí ó ní +44 07946 313106 àwọn kan wọ́n ti sanwó àwọn bíi 6 kan ti sanwó tí mi ò tí ì post ẹ̀ sí ẹjọ́ ẹ fún mi ní ẹ ní sùúrù fún mi nítorí tọ́lọ́wọ́n ọba àwọn UK rẹ̀ ni wọ́n 6 náà wà so màá post ẹ̀ ní weekend yìí ẹ máa gbà first class la máa fi ṣe títí Monday Tuesday ní agbára tí Ọlọ́run á tẹ̀ yín lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá sì fẹ́ rà ẹ bá wa tètè ṣe ní kíákíá 6 náà ló kù ẹ ṣeun gan ojú òní tì wá o á jẹ́ ti ìwé tí wọ́n ti ní kí n sọ gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń gbọ́ wa torí ẹnìkan pè mí ní àná ètò tá a ṣe níjẹta àbí jẹrin ibẹ̀ lọ ti lọ́nà ṣẹ̀ṣẹ̀ gbọ́ ètò yẹn ni wọ́n dẹ̀ rí nọ́mbà ń bẹ̀ ẹ bá wa fi nọ́mbà yẹn náà sílẹ̀ ẹ bá wa fi nọ́mbà yẹn sílẹ̀ ẹ̀yin tẹ́ bá wà lórí kinní Kóìkì ẹjọ́ bá wa fi nọ́mbà yẹn sílẹ̀ ibi tí wọ́n ti máa bó jẹ́ Kóìkì náà lẹ pè ṣe mọ̀ pé nọ́mbà Kóìkì káàkiri ni Dr. Zabby lẹ pè ní bàbá Ògúnríbidó lẹ pè ní Ọmọborí Owó ni Àṣàkẹ́ ni Àṣà àtìṣe anybody tí ẹ bá pè Emmanuel anybody tí ẹ bá pè kódà kó jẹ́ mass burial mass b lẹ pè gbogbo ẹni tó bá ti ń ṣiṣẹ́ London bàbá wa Akintoye wọn mọ nọ́mbà tí à ń pè yìí tó jẹ́ +44 07946 313160 ẹ pè nọ́mbà yẹn ẹ text mi lórí WhatsApp àṣekínni àkáǹtì tẹ máa fowó sí àfún yín gbogbo wọn náà lọ́mọ àkáǹtì yẹn gbogbo wọn tí mo dárúkọ yìí náà lọ́mọ àkáǹtì yẹn wọ́n á sẹ̀ǹdẹ̀ sí yín bójọ́ wọn fẹ́ lódùn náà lẹ wá pè bó jẹ́ Kentus lẹ pè ní bójọ́ ọmọọba ni èyí tó yìn ní gbogbo ẹni tẹ bá pè wọ́n mọ àkáǹtì yẹn wọ́n á fún yín lákáǹtì yẹn mọ̀mí aṣubi àròdùn wọ́n á fún yín lákáǹtì yẹn èyí lè sẹ̀ǹdẹ̀ bàbá Ògúnríbidó ẹ ṣe mo fẹ́ kí ìfẹ́lódùn àpapọ̀ ìkan nínú ìfẹ́lódùn àpapọ̀ kí wọ́n ṣe kí ni kí wọ́n bá wa ṣe closing remark tí wọ́n bá ṣì wà níbẹ̀ mọ́ mi lórí èkó lọ́wọ́ fún náà. Okay. Kentus Igadubi mi ò rí mọ́mí Ọláoyè mi ò rí ìfẹ́lódùn kankan mọ́ níbẹ̀. Ó yá ní kíákíá kí ẹ bá gbóhùn sókè kẹ́ ṣe closing remark a fẹ́ mú ètò yìí wá sí ìparí torí gbogbo eléyìí náà ni bàbá wa máa wò. Ọmọborí Owó ṣe ẹ ní nǹkan tẹ́ fẹ́ fi kún á ti sùn Dubai ló wà Ọmọborí Owó
kò burú a máa mú ètò ìwá sí ìparí a kí gbogbo ilé o kentus náà abẹ́dìyẹwò ní gbogbo wọn a kí gbogbo ilé o a dúpẹ́ lọ́wọ́ yín fún. ṣé ti gbọ́. kí lẹ wí. ẹ tẹ̀síwájú. ok a kí gbogbo ilé fún sùúrù tí a ní àti ìfẹ́ tí a ní sí bàbá wa Banji Akintoye tí gbogbo wa fi dúró ṣinṣinṣin a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn motivate torí èmi rush pé ká ṣetán ní 8 o'clock mọ̀ pé 8:30 ní program wa ní motivate bá fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àtẹ̀tí wa text wa pé ká má worry pé ká má kánjú pé ká máa lọ ìfẹ́ náà ló wà ńbẹ̀ ọlọ́run ẹlẹ́dẹ̀ ọlọ́jọ́ èní ìfẹ́ tí ó wà láàrin ọmọ Yorùbá túbọ̀ máa lékun ìyí tí ò bá sí ọlọ́run á jẹ́ kíkíni á bá wa fi sí gbogbo àwa tí a bá ṣẹra wa ní kìíní ní kankan àbí kejì ẹ jẹ́ ká pera wa ká sọ fúnra wa kò sí arẹ́májà kò dẹ̀ sájà má rẹ̀ ẹ́ ẹlòmíì á ṣe nǹkan kò mọ̀ pé òun kúkú ń ṣe ṣùgbọ́n tẹ́ bá pera wọn sí àkíyèsí wípé lágbájá báyìí ó ṣẹ̀mí dàbọ̀jú báyìí ó ṣẹ̀mí ó bẹ́tà ju pé kí a wá dákẹ́ àbí ká máa fi ẹjọ́ ara wa sùn káàkiri ọlọ́run ẹlẹ́dàá kò ní jẹ́ ká fi ọ̀rọ̀ lọ ìkà ọlọ́run á dẹ̀ ṣàánú wa gbogbo wa ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run ọba ẹ jẹ́ ká mú ìfẹ́ yẹn ní òkúnkúndùn ẹ jẹ́ ká múfẹ́ ní òkúnkúndùn gbogbo àwa tá a wà níbi tá a jọjọ́ mọ ìyá yìí Yorùbá nation ló pa wá pọ̀ àmọ́ra wa níbi kankan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ra wa níbi kankan mo tún sọ níbi kankan rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ọmọ ìyá wa ẹ̀jẹ̀ tó ń ràn ní vein yín ní ṣọ́ yín bí àbí kí ló ṣe ń pè òun náà ló ràn ní vein mi láṣẹjọ́ ọmọ ìyá ìgbà kan ni máa ń sọ pé ọmọ ìyá ẹ̀sìn ó dùn jọ ọmọ ìyá ara lọ ọmọ ìyá ìlú ó wá dùn jọ ọmọ ìyá ẹ̀sìn lọ torí pé ọmọ ìyá ẹ̀sìn ní ìsìn ṣé Boko Haram tó bá kí èèyàn mọ́lẹ̀ kódà kó lo ìjáàbù tó bá fẹ́ rẹ̀ lọ́rùn á rẹ̀ lọ́rùn so ọmọ ìyá èdè òdodo ọ̀rọ̀ ni bẹ́ẹ̀ ni ọmọ ìyá Yorùbá ọmọ ìyá èdè tájọ́ ń sọ ó dùn ju ọmọ ìyá ẹ̀sìn lọ Ọlọ́run má jẹ́ ká ṣe ẹ̀sìn torí àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti ẹlẹ́sìn àbáláyé ọ̀wọ́n náà ni ọmọ ìyá ni gbogbo wa bá dẹ̀ ṣe ń ṣe ilẹ̀ Yorùbá nìyẹn mo fi àsìkò yìí mo fi kí gbogbo wa o ẹ ṣeun àdúpẹ́ ojú òní tì wá o ẹnjíníà wa tí ẹ bá wà ń bẹ̀ ẹ bá wa mú ètò yìí wá sí ìparí Ọlọ́run á wà pẹ̀lú wa. One hand tó wà lókè yẹn one hand. Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtọ̀ṣọ́ oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ.
Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá.